sí mọ́ níbi tá fọ̀rọ̀ sí. He'll sing a song I love to listen to. You used to stay with me even if you have a place to go. But now I don't know what has gone wrong. Yeah, ẹ̀rù mi ń bà mí o. Iwájú ní bẹ̀yìn lọ́lọ́kọ́ yìí gbé mi rè mi ò mọ ẹ̀rù ń bà mí. Ẹ̀rù ń bà mí. Ọkàn mi pòrúurú. You make me cry. Kí ni ó ṣẹlẹ̀ láàrin rí? Láti mọ́. Ìwọ wo ló? Èwo lẹ̀gbẹ̀ jìnnìjìnnì lọ? Níbo ni jí ti ń bọ̀? Ìwọ wo ló fẹ́ dín lọ́nà àmàgbọ́n? Kò tó bá dín lọ́nà àmàgbọ́n. Ó jẹrà, ó jẹgba, ó jẹ kérékété nígbó alúdẹ. Ọ̀dẹ́ kì í pàdé òjò lọ́nà. Ọ̀dẹ́ lọ̀dà jẹ́ mo jẹ́ kí ní kàlẹ́ kùdí ẹlùdáde ìwé àlùpàá ìdáde. Ó kọ́ mi lédè kan. Èdè ìfẹ́ ni. Ó kọ́ mi lédè kan. Bẹ́ẹ̀ ni adẹ́dàdà ọ̀dára ọ̀rẹ́ a sì máa ń dá mi lọ́rùn. Ìwọ ló sì ní kó sọ̀rọ̀ kó tún fa kò mú òkú yọ. Dúró sí mi. Bẹ́ẹ̀ ni. Má fà sírí sí ń lọ torí òun ò láṣìírí. Má sọ̀rọ̀ kẹ́lẹ́kẹ́lẹ́ sí ń létí torí tìmí ò gbábòsí. Kì bá dáa kó o sọ irúfẹ́ tó o ní sí mi kí n lè ké gbàjarè fáráyé. Bódòró bá ṣe gbé mi lọ kó gbé mi débùté ògo. Tó bá sì mú un lótùútù má sì faṣọ ìfẹ́ rẹ bora. Àbí mo kàn ń kọjá nínú ìgbésí ayé rẹ̀? Kó sì má lọ jẹ́ pé òótọ́ lọ̀rọ̀ tí wọ́n ń sọ pé o kàn fẹ́ fi mí yọ́fà lásán ni. Àyànfẹ́ mi, ìwọ nìkan lè bá mi rìnrìn àjò ayé yìí torí ìfẹ́ sì ti mú ọ̀pọ̀ ìjákulẹ̀ wá sínú ayé mi. Àmọ́ èèyàn ló ti wá ló ti lọ. Àmọ́ ìgbà ni mo ti rò pé ǹjẹ́ òtítọ́ ìfẹsẹ̀ lè wá mi rí pẹ̀lú omijé tí mò ń sun ní ìdákẹ́jẹ́ nínú ọ̀pọ̀ ìbànújẹ́ àti ìjákulẹ̀ mo ni mo rí ọ. Ìgbà wo ló wálé gan-an nítorí gbogbo ara mi ló ń ṣàfẹ́rí rẹ. Ṣùgbọ́n kí ló dé? Kí ló dé? Kí ló dé? Ọ̀rọ̀ sí mọ́ níbi tá fọ̀rọ̀ sí. Ìlú ti yí padà, orí ti dòwe. Dúró sí mi. Mo rí i pé ìfẹ́ òtítọ́ mi ní sọmọ lẹ́wà. Àmọ́ Elédùà ó ti fọmọ lẹ́wà dára tó wù. Àmọ́ àǹfààní wà láti fún ẹlòmíì láàyè lọ́kàn rẹ̀. Ìlú ti yí padà, orí ti dòwe. Àyànfẹ́ ti tilẹ̀kùn, ìfẹ́ orí bí wọ̀ sí mọ́. Ìmùlẹ̀ ìfẹ́ wàdà, ojú ìfẹ́ ń pọ́n mi. Májẹ̀mú wa ti lè rí, tá a jọ ṣe ni wípé a ó jọ gbé títí látòwúrọ̀ dalẹ́ ni. You used to speak the language I wanna hear. You used to sing a song I love to listen to. You used to stay with me even if you have a place to go. But now I don't know what has gone wrong. Yeah, ẹ̀rù mi ń bà mí o. Ẹ̀rù mi ń bà mí o. Ọkàn mi kò balẹ̀, ẹ̀rù ń bà mí o. Ọkàn mi pòrúurú. Bí iwájú ní bẹ̀yìn lọ́lọ́kọ́ yìí gbé mi rè mi ò mọ ẹ̀rù ń bà mí. Ẹ̀rù ń bà mí.
fún ìṣẹ́jú péréte. Bí n bá wá yọ lórúkọ mi gbà ló dá padà. Bíbá yìí náà ní ti dá padà fún ọ. Àṣàkẹ́ lórúkọ mi. Àṣàkẹ́? Orúkọ rẹ̀ wọ́n rẹwà pọ̀. Àmọ́ gbogbo oríṣiríṣi ibi ni mo ti lọ. Oríṣiríṣi ojú mo ti rí. Ìgbà tó tún rẹwà bíi tiẹ̀ báyìí pàdé rí. Ǹjẹ́ o lè fi orúkọ rẹ̀ gan kẹ́mi? Ọkùnrin. Kí ló sọ ọkùnrin? Ọkùnrin àfirọ́ ohun ète gba odidi ohun lọ́wọ́ ẹni. Bẹ́ẹ̀ bá ti wá rí tẹ́ ń fẹ́ tán èpo onítàn awádùn àjírí lọ́wọ́ yín. Òdodo ọ̀rọ̀ ló sọ. Àti pé àwa lè torí pé a ò fẹ́ kú ká má fojú ko oorun. Bẹ́ẹ̀ sì ni a nítorí akọ́bẹ̀jẹ ká wá fún kòkò ọbẹ̀ bí. Àṣàkẹ́ ó rẹwà lọ́mọbìnrin. Ọlá ewé wẹ́rẹ́wẹ́ báyìí sí òun ti ní iye ọparun. Bẹ́ẹ̀ sì ni wọ́rọ̀ ló ń fún àgbà níyì. Tí wo mọ̀ pé ọmọbìnrin tó rẹwà bíi tiẹ̀ báyìí òun ní iye ọmọkùnrin ni. Ohun ní iye mi dúró sí mi. Ọmọ akẹ́rùndé. Omi ọjọ́ péréte báyìí ló kù o. Kọ́kànlá igán kó di tèmi. Ẹ wo èmi ò tí ì faramọ́ o. Ó kọ́ mi lédè kan, èdè ìfẹ́ ni. Àṣàkẹ́ mi, mo rí pé orí mi bí mo ti rí, ó sì gbà mí bẹ́ẹ̀. Inú rẹ ni mo ti rí ìfẹ́ tó ní sùúrù, tinú rere àti òtítọ́. Dúró sinmi, ìwọ ni kí o má kọjú mi sí òrùn alẹ́ torí ó ti di ibi ìsinmi ọkàn mi, ayọ̀ mi àti ìdáhùn sí àdúrà mi. Ìdí nìyí tí mo ti ń bi ọ́ pé kó jẹ́ ìmọ́lẹ̀ ilé mi tí yóò máa tàn títí láéláé àti nígbà ìṣòro. Dúró sinmi, ìwọ ni ìfaradà nínú ìjà ayé mi àti ìtura nínú àwọn ìgbà ìdákẹ́jẹ́ mi. Tó bá wá rí bẹ́ẹ̀, mọ́wọ́ rẹ wá. Ojú mi. Ó kọ́ mi lédè kan, èdè ìfẹ́ ni. Ó kọ́ mi lédè kan, èdè ìfẹ́ ni. Dúró sinmi má bínú. Ibi tí ìyá mi rán mi ló pọ̀, alẹ́ ni mo fi wọlé. Ìdí náà tí n sì lè wá sọ́dọ̀ rẹ mọ́. Dúró sinmi má bínú. Ṣebí ìwọ náà ló sọ fún mi pé ìfẹ́ kì í bínú, ìfẹ́ kì í jà, ìfẹ́ á sì máa dáríjì rẹ ni. Sọ̀rí gbogbo àṣàmọ̀ tó ń pa látàrọ̀ ló yé mi yékéyéké. Ó dà òun bínú mọ́. Tó bá fẹ́ wá mọ̀ pé òun bínú mọ́, ẹlẹ́rìndòdò ló fẹ́ kí n fún ọ. Mi ì mú nǹkan kan ṣùgbọ́n orin tó ń kọ́ mi lọ níjẹ̀ẹ́ta ǹjẹ́ o lè parẹ́ fún mi báyìí? Àtẹnumọ́ ọ̀rọ̀ rẹ ti pọ̀ jù. Ọ̀dà wọ́n máa wí tẹ̀lé mi báyìí pé dúdú la dúdú o, ọpọlọ wa ò dúdú o, ọmọ òdúdú wa ẹjá jọ gbàṣà wa lárugẹ. Dúdú la dúdú o, ọpọlọ wa ò dúdú o, ọmọ òdúdú wa ẹjá gbàṣà wa lárugẹ. Àmọ́ wọn ò ní lè máa tẹ̀síwájú mọ́ tó bá tún wá dọjọ́ mi àwọn kọ́ ní yòókù. Àṣàkẹ́. Ó kọ́ mi lédè kan. Tí bá gbọ́ oyé dáadáa. Ọlọ́run nífẹ̀ẹ́ ọmọkùnrin náà. Bẹ́ẹ̀ ni bàbá o, mo nífẹ̀ẹ́ rẹ̀. Mo fara sọ fún ọmọkùnrin náà. Kò sí mo ṣe fara sọ fún tó. Ó tiẹ̀ wò mí pẹ̀ nǹkan. Kò sí wọ́dọ̀ rẹ
ó sì nífẹ̀ẹ́ rẹ̀. Mo nífẹ̀ẹ́ bàbá o. Ọmọkùnrin náà ọmọ ọkọ rẹ̀. Dúró sí mi ni. Fọkànbalẹ̀ ó ti fẹ́ ẹ. Dájúwe bí fún ọ ni. Àríkẹ́ ọ̀rẹ́ mi ni o. Àríkẹ́ wọn àgbà àwọn yìí ń mú oògùn wọn mọ̀ wọ́n. So oríṣẹ́ tí ń ṣe fún ọ iṣẹ́ ilé kọ̀ọ̀kan. Bí n bá ti ṣe bó bá ti wù ú ti ní ọ̀rọ̀. Àfi tí kọ̀ọ̀kan bá dún kọ́ ni ò ní máa dún tẹ̀lé ọ yóò máa lé ọ kiri ní 20,000 ogún ẹgbẹ̀rún yóò lò. Kékeré lówó. Kó ṣáà ti jẹ́ bàbá. Ó ti tán. Sọ ọmọ ọkọ rẹ̀. Ọmọ ọkọ rẹ̀ dúró sí mi. Ìwọ máa lọ. Kí máa lọ. Bẹ́ẹ̀ ni bó bá di lọ́la kọ́ wa. Ó dọ̀la náà sí kọ̀ọ̀kan ni. Àfi tí kọ̀ọ̀kan bá dún mọ́ ni ò ní dún tẹ̀lé yóò máa lé ọ kiri ni. Àtọ́jú oorun bọ́ ń jẹun lọ́ọ́ máa rí. Ngbà ogun ń ṣe fún yàn kan rí kójú tì mí. Ló bí mo ti ní ọ̀lọ́ o tó bá ti tọ́ sọ́wọ́ fi pa gbogbo ojú rẹ tó bá fi lè fojú rẹ jú pẹ̀lú rẹ tó rí ọ iná mú kò sí ẹni tí mo ṣe fún tí ò wá dúpẹ́ lọ́wọ́ mi. Èmi lóbólógun ti ní ọ̀lọ́ o lóbólógun ti ní ọ̀lọ́ o. Nítorí pé àrọ̀nìmọ̀jà àtàjà ni mọ̀ràn tí ń kọ́ mọ nífà ojú àlá ọ̀rí tí ẹ̀ ṣe ó yá mọ̀ lọ ló bí mo ti ní ọ̀lọ́ o. Èmi ògùn èmi gangan lò ó lè sọ̀rọ̀ ẹ̀ mọ́. Ó kọ́ mi lédè kan o, èdè ìfẹ́ ni. Èdè yìí ti yàtọ̀ kí ló dé? Èdè tó kọ́ mi nígbà yẹn, èdè ìfẹ́ ni. Èdè tó ń bá mi sọ, èdè ìfẹ́.